kọ bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú joseph okunola. Kò nílò ká ṣàfarawé ara wa nítorí ẹ̀mí wa ò jọra wa. Kọ́dà kò jẹ́ wípé èmi àti ẹ a jọ sọ̀kalẹ̀ wa látayérayé láti wá ṣiṣẹ́ Ọlọ́run, kó jẹ́ pé olùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run lèmi àti ẹ. Bí wọ́n ti máa ṣiṣẹ́ ìkọ́ni, ó máa yàtọ̀ sí ti tèmi. Olódùmarè tó dá àwọn ìràwọ̀ yìí, ìwé mímọ́ jẹ́ kó yé wa pé wọ́n yàtọ̀ síra wọn ní ògo. Tó yẹ yẹn bá yé wa, àní máa ṣe figagbága. Àní máa gbìyànjú pé ẹjẹ́ ń fa ẹni yìí lulẹ̀ kí wọ́n bá lè rí mi irọ́. Ọ yàtọ̀ ẹjẹ́ kó yé wa pé kì í kàn ṣe pé à ń dánu fún yín. Yín tó ṣẹlẹ̀ ní tí Jésù ṣe nìyẹn. Láti Jésù dé tó mú ìyè wọnú wa ládàláàyè. Ẹ̀jẹ̀ tó rà mí padà, ó mú mi jẹ́ ẹni tí mo jẹ́ ní ayérayé. Ẹ̀jẹ̀ tó rà mí padà, tó rẹ̀ yín náà padà, ó mú yín jẹ́ ẹni tẹ́ ẹ jẹ́. Kì í ṣe pé ńgbà tí ìràpadà Jésù dé ló yàtọ̀, ó kanlẹ̀ ti yàtọ̀. Ẹni tí Ọlọ́run rán wá, èèyàn ọ̀tọ̀ ni. Irú ẹ̀ ò pé méjì, kò sì lè pé méjì.